ẹ dáhùn mo bá mú gúdẹ̀ bàbá mi tí mo tún wà tí ẹjọ́ wọlé tó bí àpòwò mi lọ́wọ́ ó kọ́ ìní pọ̀ láyé rẹ̀ kan. Sojú ẹ̀fọ́ ni ọ̀rọ̀ àlejò tó mú ọ tó wọnú ilé tó gbé àpòwò mi lọ́wọ́. Ọ̀dà lónìí ni mo jọ̀bọ̀ fẹ́ èmi. Èmi ọkùnrin mẹ́gbẹ́ bí òkè. Dúdú bá ní ìjọba nílẹ̀ mọ̀ dúdú. Ẹ̀rọ ẹ̀mí ìjọba nílẹ̀ mọ̀ rẹ̀. Òdúdú kọ̀ rẹ̀ ní ìjọba nílẹ̀ mọ̀ tẹ́kù. Kí dúdú ọ̀dọ́ kí ìmọ̀lẹ́ òde ibi ojú ẹni mo wọlé ayé. Mo fẹ́ rí ọlọ́wọ́ yẹn. Bóòlù ṣe wọnú ilé mi tó gbé àpòwò mi tó fẹ́ máa gbé sá. O ti sílé wọ̀ báyìí. Lónìí ni wọ́n jẹ́ ọmọ pé ó ti ṣòfò dà kí ló kọ rẹ. Àtẹ́gùn ni. Mo ti wá fẹ́ báyìí ọ̀pọ̀ tẹ́tẹ́. Bẹ́ẹ̀ni wọ́n jẹ́ oyé ọ pé wọ́n ṣe òbí ayé ni gbé wọ́n ṣe ó dòbí ọ̀run. Ilé alágídí ó sì jìyà. Bí wàá sọ di nǹkan tí mo lò ní ilé mi ni. Bẹ́ẹ̀ni ó yà ọkọ̀ padà. Ọkọ̀ padà túbọ̀ padà ibi yé ni o. Pápọ̀ ló bá padà ẹ̀dẹ̀kọ̀. Ayé ẹ̀ báyìí. Ó gbọ́ wọn má gbèsè ibi tí wọ́n ti jí lọ o ọtí àmọ́ fi lọ yẹn jẹ ni. Ọtí mo ní. Olórí ikú yóò bẹ̀rẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀.